بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. على يترى النحو الواضح الجزء الثاني للمرحلة الثانوية في موضوع رجاء المبني من الأفعال تجي episode 136 تسريدي 19 جمادى الأولى 1442 هجرة تسريدي 3 January 2021 awon afaal verbs irisirisi ni won nbe nu won eyi to se pe to ma je ti si mabni asile to je mabni so eyi ti ya gbo loni ohun ni awon eyi to je mabni de fi je pe nigba awon eyi to je mabni yen nigba ta ba se irob won inta wi ni pe مبني على الفتح ابي مبني على السكون اتي بابلا ساماو لا ما سي يروب وان باون اغبالايي وان لوني ان شاء الله اجي كالو سي بي قاعده 79 نيبي بوك 4 اپا اون باري پلو قاعده 79 بوك 5 اون بري پلو قاعده 79 المبني من الأفعال هو الماضي والمضارع والأمر والمضارع المتصل بنون التوكيد أو نون الإناث أو نون الإناث so أيتي وما جاء مبني من الأفعال هو نفعل ماضي جاء بكتب نسي أنا نفعل ماضي مبني على الفتح فعل أمر باكنا مبني على السكون to ba se pe o ba je gege bi oktub an fa'ilu fi'lu am mabniyun ala sukun okay mudari bakana o won ma je ani koni ma je mabni yo si to ma je mabni igba oni o ma je mabni o ni mudari to ba pari pelu nunu taukid abi nunu inath so e je ki a gbo alaye won nisin taba lo sibi apejiwe apejiwe alakoko rakibtu alfaros mogun esin atujaru atujaru rabihu awon olusu majeri hadoro lagoib eniti to wa absent ti o sini yayin o ti pada de so gbolohun rakibtu o je mabniyu ala sukun kinidi nitori tahu fa'il to wa legben nigben re rabihu fa'ilu madina luna ona je mabniyun ala kini aya aladoma kenedi tori pe oni wawul jama leyin lo je ko je mabniyun aladoma okay aladom hadara lghaib hadara fi'lu madi luna ona tun je kini ona tun je mabniyun ala alfath so fi'lu madi ni o le je mabni ala sukun abi mabni ala dom abi mabni ala alfath yo la peju eni sahadoro nisin bi yo ba si ro yo ni fa'ilu madi mabni ala alfath yo ni so pe fi'lu madi mansubu bil fatha kini di tori pe fa'ilu madi ni man je mabni ni bakana fi'lu aghri bakana mabni na lu na man je gege bi kini gege bi atwe abak tele babare atwe ato'a yuti'u atwe ni fi'lu amri re so atwi'u allah wa atwi'u rasul so atwi oni fi'lu amri ato'a yuti'u so fi'lu amri to je mabniyun ala sukun abaka o je mafulun bihi fun okay turizna thiyaba so iya yin fi'lu amri ta koko o je fi'lu amri ta fin bateni kan soro so fi'lu amri tele keji o je turizna thiyab so esi aso losa awon obirin ni eleyin dale leri nono ni siwa so fi'lu mudari o to ma je mabni ala sukun ta ba daju re ko enikan o to ma je mabni ala sukun bakana to ba se pe o ba ni nono ni siwa ni gbeyin so gaga be na ni fi'lu madi e fi'lu amri ni so fi'lu amri gaga uturu kan li jidad fi'lu amri to ba ni yahu to ba ni nono taukidi athaqila ni gbeyin owo ma je mabniyun ala alfath so bi o ba si robin ni so pe fi'lu mudo fi'lu amr ni uturukanna lijidad so bi o ba si robin ni so pe fi'lu amr mansub bil fatiha la
فعل فعل أمر مبني على الفتح نتوري نونو نس نتوري نونو تأكيد ثقيلة أوليتو بكنا توني بي فعل أمر بأميني كوني جنب مبني على السكون كوني جنب مبني على الفتح كنيو واجي yo je pe a gbe harfu le illa ti ba gbe ni igbeyin re ku gege bi kin afsha otaka yufshi yotaka afshi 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 ya yin o je fi lo amuri to se pe ngba ti a fe yufshi ni modoru re ngba ta a fe se fi lo amura gbe yawo to bere re ku ya ya yun yawo ti modoru to je kanu awon anaitu ya harfu la illa to si wa ni gbe ire asikini agbe ku so a gbo ni bi koida na pelu pe filu amuri filu mudori wo to ba pari to ba ni harfu la illa ni gbe gege bi yaqudi gege bi yajiri gege bi yamshi nigba ta ba so di amuru agbe alama ya wa alama mudori ni agbe ku so harfu la illa to wa gba ni to wa ni gbe ire na agbe ku oyun ni o ma ja alama filu al amri ti so bakana filo amuri ngba mi yo tun ma je mabni ala doma ti wa ul jamaa ti oba wa ni ngbeyin re gege bi alfu bil ahad asika adeun ke bakana filo amuri ona ma je mabni nigba wo nigba ti nunu taukid athqila to bakun gege bi la ansuruna lil mazlum so filo amuri ya yin yi filo amuri ma morobu ke je mabni ama atun ma je mabni nigbawo ninuna taqidi athqila abi khafifa to ba wa nigbe gege bi la ansuruna lil mazlum so filu amri ya mabni ala al fatih ni tori nunu taqidi athqila to wa nigbe re apejuwe mi tuni la ujidan amali so bakana tuni filu al mudari to ba pari pelu nono neswa nono tanwo bi ni gege bi albanatu ya kolina so leyin gba ta ti gbogba wa peju itan asiti salaye koida 79 fun wa eje kin tun para re lekan si pe koida 79 salaye pe almabniyu min alaf'al huna ni madi so filu madi ati ati gbalaye ti e ati apeju ti amru ati mudori to se pe almutasil bi noni taqidi ti nunu taqidi wa ni gbe re abi ti nunu inath gbogbo awon eleyi mabuni ni wo ma je so qaida 18 ni pe alimadi yubna ala sukun filu madi yo ma je babni ala sukun ni gbawo idha tasala bi damiri rafi mutaharrik ni gba ti damiri rafi mutaharrik to ba kun gege bi alaye ta ti gbo si waju pe gege bi rakibtu o je mabni yu ala sukun litori kini tori rafu raf damiri rafi mutaharrik rakibtu to wa ni gbe re wa ala dumma filu madi yusi ma jamba bin ala dumma idha tasala bi wa ul jamaa nigba ti wa ul jamaa to ba wa ni gbere gege bi alaye ta ti gbo si pe rabihu ta ti gbo si wa bi rabihu atujaru rabihu wa ala al fatih fi ma ada dhalik la ya wa yimeji filu madi yuma je kin mabniyun ala dumma gege bi kini gege bi hadaru lagaib eni to absent ti o si ni o ti seri o ti de okay hadaru nisin ko ni tawo domiru rafi mutaharrik ni gbeyin ko si ni wa ul jamaa ni gbeyin so yo ma je mabni yu ala al fatih eje ka lo si bi qaida 81 al amru ni fil amri yubna ala sukun yo ma je mabni ala sukun ni gbawo idha kana sahiha al akhir ni gba to ba se pe harfu sahihu lo wa ni gbayin tori pe ani harfu la illa ali alif mad wa mad yawman harfu metetai to ba wa ni gbeyin fi'lu so fi'lu yen ma je mabni al akhir ama fi'lu ti o ba ti ni kanu awon harfu metata yi ninu so yo ma je sahih wal akhir yo ma je fi'lu sahih wal akhir gege bi kini gege bi jaro nisin o je fi'lu muntal al akhir ni ama ta ba wa kataba a ri pe igbe yin re nisin ko si harfu la illa ko si alif mad abi waw mad abi yaw mad ni gbe yin re tin tuma si pe harfu to fi'lu sahih wal akhir ni okay fi'lu amri ni yubna ala sukun yo ma je mabni ala sukun ni gba idha kana sahih wal akhir sahih al akhir nigba to ba se pe harifu ti o je nigba ti o ba si harifu la illa nigbe yin re yin harifu la illa meta tadakufa gege bi uktub isbir so mabniyun ala sukun ni maje wala yattasil bihi shay'un ti kan ko si kon irufin ilu mudori be ti kan ko si kon ni igbeyin so yo ma je kini
يوم جاء مبني على سكون أبي تصل تبي إنو نسوا أبي في المدو أبي في الأمر بقى أنا تينو نسوا تبا كوني بين جاجبي إسبرنا أكتوبنا في المدار يا إنا يوم جاء في الأمر يا إنا يوم جاء مبني على سكون بقى أنا وعلى الفتح في المدار يسوي في الأمر أنا من لسي بفي المدار كوبايين ما تفا كما بينه so في الأمر يبقى أنا يوم جاء مبني على الفتح إذا تصلت به النون التوكيد ثقيلة أو خفيفة نيجي بعدين النون التوكيد ثقيلة طبعا نيجي يعني أبي خفيفة أوكي جاجا بكني جاجا أكتبنا في الأمر يعني أنت عاوز نبي في الأمر مبني على الفتح كندي لتصل به النون التوكيد أوكي النون التوكيد يعني يا تين بلا ثقيلة أو خفيفة نبي ثقيلة في نون التوكيد الثقيلة أو نشدة فاتية عمل يتبجى خفيفة أو نشقون جاجب أكتبان نون التوكيد الثقيلة لو يعني يتبجى خفيفة أو جاجب أكتبان أكتبان أوكي سو باك أنا في الأمر تواني وعلى هذه في النون إذا تصلت بي ألف سنين في المدار يوم جاء مبني على هذه في النون نقبع وطبع الألف سنين نقبع جاجب كيني gẹ́gẹ́ bí tabani ọktọba ìpìlẹ̀ rẹ̀ ni pé yẹ́kítúbà ni àlìwádà dání yẹ́kítúbà ni so a gbé àlámọ́tò fílùmọ́dọ́rì yẹn kò tó jẹ́ yahoo ok so yẹ́kítúbà ni gbàtà gbé yahoo kò lárúbáwò yẹn bí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú sọ́kàn kí láwàá sí a wà gbé hamzatul wasli wa so nùnù tó jẹ́ àlámọ́tò fílùmọ́dọ́rì torí pé yẹ́kítúbà ni fílùmọ́dọ́rì ni ok agbe nonu yen na ku so yo amaje pe filu modori mabi na la hazi fin non yo maje oktoba onsuro isbiro ati bebe lo baka na filu modori yo maje mabni yo la hazi fin wow nigba to ba pe ya wow jama lo ba pare gaga bi yaktubu na ani oktubu gaga be na to ni yo maje filu modori ta ma gbe ya mo ko to ba re ku gaga bi oktubi Oktubi to ba ko obirin kan la ba soro Oktubi okorin Oktubi so to ba se ko obirin kan okorin kan ni Oktubi to ba ko obirin kan an Oktubi so eleyi ni alaye ni pati feel al amr okay ni pati qaida 82 on salaye pe al mudari'u yubna ala al fath so feel mudari'u so yoma je mabni ala al fath nigba ila tasalati bi inonu tawkid thaqilatan aw khafifa to ba to na ba ninonu tawkid thaqila bi khafifa nigba yin gege bi la ansuranna so fi'lu mudari ke je mabni ama gba ti ma je mabni oun ni agbala yire gba to ba ninonu tawkid thaqila nigba yin apeju emi to ni la ansuran so la ansuranna thaqila ni la ansuran khafifa ni bákanná fílù mọ́dọ́rì yóò sì máa jẹ́ mọ́bìnrin yóò hàn lásìkò nígbà ìdá tásọ láti bí ìnónú nísòwà gẹ́gẹ́ bí nígbà tí ìnónú nísòwà bá wà nígbà gẹ́gẹ́ bí kíni gẹ́gẹ́ bí alibanatu ya kólínà ok tẹ̀mìrínú fílì ìrọ́b látọ́rù fàáúnà ṣáàánà wàtọ́ ok ìrọ́b rẹ̀ lọ báyìí pé láàmù yóò jẹ́ láàmù lọ́kọ́sàn tẹ́rùfàáúnà أجا فعل مضارع مرفوع بالنون المحذوفة يراب يؤنين كفر بالسين فعل مضارع لا ترفعن أجا لام جلام القسم ترفعن فعل مضارع مرفوع بالنون نون يدا ألي محذوفة نون تاكبكو كيني دي تافيك بي نونو كو نتوالي الأمثال نتوري كي أمارا في ميتا تجورا وكما تليرا كي أمارا في ميتا تانا tori pe ipile la tarifa unna oni pe ni la tarifa u la tarifa unanna e ma boya agbo mi la tarifa unanna okay nunu to pari la tarifa una akoko nunu taqidi won je meji baun so e akoko gba suke keji gba araka so ta ba fi won le baun yo ma je la tarifa unanna o tuma si pe awon ara fi meta to telera won lojo to jora won ina lo to tele ra won so iyen lo fa to fi se pe nigba ti nunu taqid athaqila ti o ba wa wo fi lu mudori to ba pari pelu nunu bayen okay kila wa se ni pe
fi ala nunu ala ma fi lu modori to wa nbe la tarifa una won gbe nunu yo ko so yorobu ro ma lo bayi pe failu modori failu failu modori marfuun bin nuni li mahdhufa o ti sala yi nunu yo litawali al amthal so ta ba gbe nunu to wa ni gbe yin tarifa una ko kini yo ko la tarifa una so wawu leyin wawu a ri nunu to wa mushaddada so wawu yen na nitori pe nunu yen to wa mushaddada yen nunu yen nunu to wa mushaddada akoko re o gba sokun so tarifa u igba ta gbe nunu to pari tarifa u na ko o ku wawu wawu yen o na gba sokun sokun meji padi papo kini o tun sele pe wali wawu li madhufa wawu yen na a tun gbe ko lilti ko isakine nitori ki sokun meji ko ma ba papo so ti e so wawu yen de gege lo je fa ilu nibe so ti so lance was us e wa ku eyin lo ese ngba ta gbe wawu ko to je file ta gbe nunu to je alamatu mudori re ko wa la tarifa unna la tarfa unna so fa so nunu mushaddada irobu re ni pe wa nunu mushaddada tu li taukid okay gbe lohun le ngba ta ti ri lamul qasam ta ti ri file mudori ta ti ri atiri pe file re o wa mahdhufa so hukum mafulu bi shana o je mafulu bihi mansubun wa huwa mudaf ali watani mudafun ili majrur wallahu a'lam subhanakallahumma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.